menti ba su pole aga mento iko ba bi tu bi kene mi ba le ti gbe si agbe ilu kele fe popo ni amegbe to pata iwo amegbe to ba ba le san ma meli afi si afi ilu anti o ba pra pacha ko so yi tu tu pe iwe eko amegbe to bada pacha ko Carry the gojo, wakafa, ato eno dato ben.